ìwọ lọ irú aláwọ tó ń gbogbo ilé báyìí láyé kúrò lólórí gbé lọ́sìn ẹ̀yìn náà gbogbo ìlọ́lẹ̀ ló ti kún fún ìtọ́ àti kún mọ́ tí mo ṣe rògbò lórí ibú rẹ̀ gbádùn gbogbo ara mi ní rán bákan bákan ìwé gan tó ti change color lórí epo sin lásán ìwọ lọ ń gbọ mo ti padà ní kúrò lásán kò sì sí kò ṣàìsí kò ju kí n délé kí n lọ wọ ẹ lọ jáde kí láti pé ìtọ́jú mi lásán kí o yí mi bí àkàn aláyé má jẹ nǹkan ọjọ́. Fúnkẹ́. Yàrá ìmúmú bá.